wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ìṣesí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò wúlò tani ó pọ̀ Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ń mutí tani ó pọ̀ Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ń mugbó tani ó pọ̀ Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ń ṣẹbọ tani ó pọ̀ Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò lẹ́sìn tani ó pọ̀ Olúwa lẹ́jọ́. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal Qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabili la asma amanina wal takum minkum ummatun yadkhuluna ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run ká àwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní súnà tó péyeye. Gbogbo àwọn àáfàá agbẹ́sìnga gbogbo iná ni a dúpẹ́ fún nígbà tá a ti kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run bá tí ó ṣe wá ní mùsùlùmí. ètò yín ètò wọlé ọlá ó náà ló ti bọ́ sórí afẹ́fẹ́. a sọ pé ètò yìí níjọ́ tá a ti wò láti kan bíi ọdún 15 sẹ́yìn pé kọ́lá láó ọkọ́lá ọ̀rọ̀ sóbì fámi sálàfi salihin kí ni Ọlọ́run sọ kí ni ànábì sọ. àwọn kan ló wà láyé ìgbà tí Kùránì sọ kalẹ̀ ojú náà fi wọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí wọ́n jù wá lọ wà láwọn jù wá lọ. ànábì ló jẹ́ ká mọ̀ pé máa ń lámì àṣukúrò náà sá lámì àṣukúrò lọ ẹni tí ò bá dúpẹ́ fún èèyàn bọ́ọ̀lù bá ṣòro fún náà kò ní í dúpẹ́ wọ́n níbi ò bá sí bá a sì kò sí bá a là. ètò yìí tẹ̀ fi ń wù ọkọ̀ náà wà ń di ẹ̀ ọ̀rọ̀ lọ́ba kó sí nínú mo sọ jẹ́ pé tó fẹ́ bẹ̀rẹ̀ ètò ẹni kò sọ fún pé kó fún 40,000 ẹ̀yìn ọdún kan ló tó fún mi. ó dẹ̀dẹ̀ láti Mẹ́kà ló bàbá wa Alhaji Abdulyakin ọlọ́ba káàdì bàbá ló kọ́ fún ní 1 million ti bẹ̀rẹ̀ tó ń jọ́nà lọ́hùn bàbá orí òní táyì ọrùn òní wọ̀nyí bẹ́ẹ̀ náà alájà Rukaya tàbí kẹ́kà sálì wọ́n ṣe dúró tì ní láti jọ́ tàbí bẹ̀rẹ̀ tó yìí. bàbá tó ní iléeṣẹ́ Dr. Murtala Agbára Kabusari wọ́n fún mi subsidy rate iye ìdájọ́ owó tí wọ́n kí n máa san náà ni kí n máa san pẹ̀lú ẹ̀ náà bá a ṣe ń sọ̀rọ̀ yìí ànígbèsè lọ́rùn so àti gbé sórí Facebook so throughout the month of Muharram ẹ̀ tó bá fẹ́ máa dá sí Keystone Bank ní àkáǹtì yẹn Markaz Dawa Venture àdè máa update yín iye tó jẹ́ láti Monday sí Tuesday ẹ̀ máa rí lórí Facebook bàbá abíjọ sọ́yìn náà máa sọ pé iye báyìí ló jẹ́ òye báyìí láti rí o ṣùgbọ́n náà la fẹ́ ká bá wa dá sí Markaz Dawa Venture ní àkáǹtì yẹn Keystone Bank 10-4-19658 now lẹ́ni Alhaji Abdulaziz Adigun Sharafa Salman àti màmá wa àjọkẹ́tà àkáǹtì wọ́n ń ṣe nírántí ọkọ wọn Alhaji Abdulaziz Délé àní bàbá wọn ni wọ́n ní ọjọ́ tèní kí la fẹ́ gbé sọ lẹ́nìí òun náà ni ìjẹni nípa ẹ̀sìn nílẹ̀ Yorùbá ẹ̀rí pé ó dá fún ni ẹ̀ religious persecution in Yorùbá land àmọ́mọ́ deliberately dúró pé Yorùbá land because àwọn àfáà àlejò pàtàkì wà ní ilé agbára lẹ́nìí láti ọwọ́ ọ̀tún mi Alhaji wa Imam Abdulwahab Adékúnlé Imam two best central mosque. Now ní ọwọ́ àlàáfíà mi bí kọ́. Ustaz Abdulateef Harun. àwọn méjèèjì wọ́n wá fún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí wọ́n ní current
nílùú ìdí ìrókò lógùn state wọ́n tó sọ pé religious persecution in Yoruba land is that this thing has been happening for years. I've involved in many issues like this. So àwọn sọ fún wa kí ni ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn ìgbésẹ̀ wọn náà gbé kí ni wọ́n fẹ́ ká ṣe torí pé Ọlọ́run fúnra sọ pé ìtakò fitna láà tó ti bá ní sọ́lá ọmọ mi kan á sọ ẹ páyà wàhálà tó bá ṣẹlẹ̀ kò ní mọ lórí àwọn tí ó fà á à ń dúpẹ́ gbọ́n àti máa dájọ́ tribunal lórí ti president kò sí wàhálà àwọn union náà wọ́n fẹ́ yan alága wọn yan alága jẹ́ là ń bẹ ọlọ́ba kún àyíkó di wàhálà tó pé tí wàhálà bá wà kò sí tajud kò sí sọjí kò sí nǹkan kan nǹkan kó máa tilẹ̀kùn mọ́lé ni so ogun kì í ṣe nǹkan kékeré kọ́fì kì í ṣe nǹkan kékeré nǹkan téèyàn máa ń fèsì squally ni torí ìdí eléyìí a fẹ́ gbé yẹ̀wò kí ni nǹkan tó ṣẹlẹ̀ torí pé àwa sọ àwọn oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ àmọ́ tèmi gangan Ustaz-Wa Abdulwahab kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run àti kẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, a sì kí àwọn àmírù wa tí wọ́n jẹ́ olóòtú ètò yìí k'Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. In tó ṣẹlẹ̀ ní ṣókí nítorí pé àlákòókò tó pọ̀ ó ní pé ní Ìpókíà local government tí àwa ń bẹ ní Ìdíròkò níbẹ̀ ní nǹkan bíi 2012 ní fàmífà tí ń wáyé láàrin àwa mùsùlùmí àti àwọn kírísítẹ́nì àti àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ sí orò ẹlẹ́sìn ìbílẹ̀ so tó já sí pé wọ́n ń disturb wa níbi kí àwa lọ sí iṣẹ́ ojúṣe wa a dẹ̀ pé ìjọba dá sí lásìkò ìgbà náà láyé ìjọba Ìbíkúnlé Amósùn ni wọ́n dẹ̀ pé wọ́n jókòó àwọn olóró ni tí wọ́n ń disturb wọn pé àlàǹfààní àti pèrún táwọn bá ti ń ṣòro wọn àlàǹfààní àti jáde àlàǹfààní àti ṣẹ̀sìn wa àti Christian àti Muslim gbogbo apó sílé wọn ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ nǹkan kan ìjọba Ìbíkúnlé Amósùn nígbà náà kọ́nà bá ṣe dáadáa fún oníràkùn nǹkan kan ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wọ́n tọwọ́ bọ̀wé lọ́dọ̀ wọn pé látago 12 òru sí aago 4 ìdájí làwọn máa ṣe àwa bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ìtakùn wọn ní rárá kò sí nǹkan kan tí ń jẹ́jọba bá a ti ń bá bọ̀ nìyẹn títí di 2016 tí wọ́n fi tún gbé ogun dé tí wọ́n lu àwa mùsùlùmí àti christian ní irú ọjọ́ yẹn lẹ́yìn tí wọ́n ti tọwọ́ bọ̀wé tá a bá wọn ṣàgbéyàn tí wọ́n náà wọ́n ní séde ọ̀sán mọ́ tó pé lẹ́yìn ló wá mú wa tá a lọ sí court ní high court Ìpókíà local government alhamdulillah ìgbà tó dẹ̀ di 2017 high court dájọ́ fún wa pé kò gbọ́dọ̀ sí ìséde ọ̀sán mọ́ fún gbogbo àwọn olóró àtàwọn ẹlẹ́bọ lápapọ̀ ní Ìpókíà local government gbogbo nǹkan wọn kàn máa ṣe láti aago 12 òru di aago 4 ṣùgbọ́n wọn tẹ̀lé tó tún fi di July 27 bọ́n ṣe tún àtàkì wa ní mọ́ọ̀sì nìyẹn tí wọ́n tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn tí wọ́n fọ́ gbogbo glass tí wọ́n fẹ́ pa wá alhamdulilayi rabbil alamin DPO wa tó wà ń bẹ̀ ní Ìdíròkò ó dẹ̀nà wa lọ́wọ́ ara àwọn èèyàn kó lọ sí iléèwé ẹran adéléwé ẹran CP tó sọ pé ká padà sílé lọ́dọ̀ ọba Oníkọ̀ Ìdíròkò Jọ́nà Ọlákúnlé kálẹ̀ yanjú ẹ̀. ẹ wá jókòó yàbẹ́ ìjókòó. àjókòó gbogbo àwọn mùsùlùmí ló wá ní Rẹ́mọ Lẹ́gbà ní Ìjẹ̀bú Iyewa bàbá wakil mùsùlùmí tó jẹ́ Iskil Awal Sugar àwọn náà wà bẹ́ẹ̀ àwọn náà lídìí àwọn mùsùlùmí wá síbẹ̀ lọ́jọ́ náà ṣùgbọ́n wọn bá rọ́bìṣì wọn ó ní kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ní tó bá ti lè gbà káwọn máa ṣòro káwọn máa sí gbogbo àwọn mùsùlùmí wọlé àtàwọn kírísítẹ̀nì kan máa ṣe kankan kan jáde nílùú àwọn kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ so ó dẹ̀ rọ́bìṣì àwọn mùsùlùmí wọ́n ṣe kó ń bẹ̀ ni pé òun lòun ní ìlú òun ọjọba kan ò lè sọ nǹkan kan kò sẹ́nìkan tó lè bá wọn pàṣẹ ìlú òun ìyẹn ọba Ọjọ́nù Ọlákúnlé Adékúnlé tí ó ń jẹ́ ti Oníkọ̀ Ọ̀fùkọ̀ Ìdíròkò so unfortunately ìgbà tó tún di Saturday ní on the 7 on the 5 la lọ sọ́dọ̀ rẹ̀ this very month on the 5 la lọ ṣe peace meeting ni tí ó allow peace kankan ìgbà tó tún dọ̀ 7 wọ́n tún àtàkì wa gbogbo àwọn brothers wa tó jẹ́ sí wọ́n lọ sí ilé padà lẹ́yìn tá a kírun tán ìrun asiri wọ́n tún lọ àtàkì wọn wọ́n bà mọ́tò jẹ́ wọ́n fọ́ mọ́tò wọ́n lù wọ́n nílùkulù wọ́n fẹ́ pa wọ́n tó pé ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá ló rescue wa ṣùgbọ́n alhamdulillah wọ́n ti gbẹ́jọ́ ni àti kó wọn lọ sí kóòtù rẹ̀ ti dájọ́ fún wọn so wọ́n wà ní rìmáì lọ́wọ́ báyìí so abẹ́ gbogbo ẹ̀yin mùsùlùmí lápapọ̀ pé ẹ dákun ẹ jọ̀ọ́ ní very Tuesday tó tún bọ̀ yìí nísìn on the 17 wọ́n tún láwọn tó ń kógun bọ̀ wá bá wa lọ́sàn-án náà ní mọ́sáàsì wa arúgbó ẹ̀yin mùsùlùmí àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ẹ bá wa dá sẹ̀yìn aláṣẹ kí wọ́n má bàa di ogun àwa ń tẹ̀lé òfin àwọn dẹ́kọ̀ wọn láwọn fẹ́ tẹ̀lé òfin láti wọn. Ustaz Abdulateef baba ẹni ọlọ́run àti bẹ́ẹ̀ láì dá sí. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ní ayé àti àkóso rẹ̀
torí pé àìgbàgbọ́ yé gbólóhùn yìí ó ń jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ kábíyèsí gbólóhùn kábíyèsí yẹn ó dàbí pé àwọn ọba alẹ̀ Yorùbá ti sọ ọ́ di bàbàrà wọn ò gbàgbọ́ yé ẹ̀ wọ́n mọ̀ pé orúkọ yẹn challenge ni orúkọ yẹn fún àwọn Ọlọ́run ní kábíyèsí wọ́n ń ya lò fún wọn ni ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọba alẹ̀ Yorùbá ti sọ ọ́ di wọ́n ti sọ ọ́ di tí wọ́n fi máa jọba gàba lórí àwọn èèyàn torí pé kò yé mi ó jọ mí lójú ní Nàìjíríà tá a wà yìí pé ẹnìkan tún lè kọjá òfin kóòtù ti dájọ́ CP commissioner of police wọ́n in fact wọ́n sọmọ ní ọba tí ọba ṣe undertaking ní eléwé ẹran ní headquarter ní Ogun State wọ́n sọ fún wa pé ọba ṣe undertaking kí wọ́n tó lè release ọba after that ọba tún láti insist pé kò síjọba kan tó lè wá bóun sọ and ó dẹ̀ sọ̀rọ̀ yẹn the next time tí wọ́n tún máa ṣe tí ò ju bíi 3-4 days lọ wọ́n dẹ̀ attack àwọn mùsùlùmí wọ́n attack àwọn christian ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé tá a bá tiẹ̀ ní nǹkan kan a nílé ẹjọ́ ọ̀rọ̀ yìí tún ti dé kóòtù báyìí tí wọ́n dẹ̀ ti remand àwọn tí ọwọ́ tẹ̀ ṣùgbọ́n yet àwọn people yìí tún ṣì ń lérí pé tó bá tún di Tuesday ẹni tó bá tó bẹ́ẹ̀ kó jáde síta à ń bẹ ìjọba gbogbo ibi tí ẹnu ìjọba bá dé abẹ wọn àwa ò sọ fún wọn kí wọ́n má ṣe tí òfin ò sọ òfin Nàìjíríà fún gbogbo oníkálukú wa ní freedom of movement freedom of religion freedom of thought òfin Nàìjíríà fún wa wáyé tẹ́yìn ṣe máa impose curfew lé wa lórí pé anybody ò gbọ́dọ̀ jáde ok tẹ́ ẹ bá fẹ́ impose curfew ẹ impose ẹ lórí àwọn tẹ́jọ́ ń ṣe náà why Muslims why Christians ẹ yọ̀ǹda wa ẹ jẹ́ ká rìn ká free nínú ìlú kíjọba bá wa dá sí a sì invite gbogbo mùsùlùmí lápapọ̀ ní ọjọ́ Tuesday gbogbo ibi tí mùsùlùmí wà ń bẹ ní gbogbo ibi tí wọ́n ti ń wò wáyìí ká pàdé nílùú Ìdíròkò ní Umar bin al-Khattab Central Mosque ó wà lẹ́yìn General Hospital ní Ìdíròkò a ní program tá a fẹ́ ṣe ní mọ́sálásí mẹ́ gbogbo mùsùlùmí la invite àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ní ọjọ́ náà by 9 o'clock láàárọ̀ kí everybody pàdé wa ń bẹ̀ ẹ ṣeun sà. ẹni tí ẹ bá ń wà láti lé and for those who does not understand Yoruba language, this country need peace, the state need peace, everybody need peace, and the only way to have this peace is to give what is due to each other. The Constitution allow freedom of association, freedom of religion, freedom of thought, freedom of worship. So why the traditionalists now impose their belief on the Christian and the Muslims? So inshallah, by the grace of Almighty Allah, I myself is going to be there. May Allah make it easy. So we are calling all the Muslims, let us converge at Idiroko on Tuesday by 9 o'clock. So we want to see what is going to happen. If the idolaters, the traditionalists, if they are the one that owns this country, or the government is the one in control, let us see on Tuesday. Do not come with anything harmful. Cutlass, knife, cudgel, no. Come and listen to the program that you are going to do on that day. Ẹ má mú nǹkan kan dání torí pé ó lè wà incriminative. So ẹ má mú àlọ́jà, à ń lọ ṣe wáàsí ni, à ń lọ gbọ́rọ̀ Ọlọ́run ni. So kí gọ́ọ̀mẹ̀ntì náà dẹ̀ wà alert because kò sí nílùú tó ní ọba tó ní ìjòyè kíkàkí máa sọ pé táwọn fẹ́ ṣe là ń gbọ́dọ̀ ṣe. Kọ̀ǹkọ̀rẹ́ ṣe máa ṣẹlẹ̀ nílẹ̀ agbára ẹ mú fọ́tò ètò ìṣẹ̀lẹ̀ ní Rẹ́mọ wá. This thing has been happening for long and the Muslims have been wọ́n ní ó tún kọ warning. Ó ní kẹ́nìbọ̀dì máa jáde Rẹ́mọ local government lóògùn state kan náà ni ó Rẹ́mọ ní local oníyàn ní Ìṣàrà Ìpara gbogbo iná kan síbẹ̀ pé àwọn fẹ́ jáde látijọ́ Friday tìjọ́ Sunday for good 3 days they keep people's indoor curfew. Is it possible? This is 20th centuries and people are still wallowing in what I can call ignorance because the state does not adopt any religion. Ìlú òmù ẹ̀sìn kankan ò ní í sìn láti Friday ó ṣe tẹ kọjá o bọ́jú máa ń ṣe ń kò dún nìyẹn àti sọ̀sọ̀sọ̀ ń bí báyìí à ń ṣe líwẹ̀ wọ́n ń ṣe sẹ́mọ́ wọ́n ń ṣe lúkú ó wà lọ́mọ ìṣọ̀ wọ́n ń fà lọ́wọ́ ní sẹ́yìn wọ́n pa Apálára wọ́n pa ní 1953 50 years láti Apálára wọ́n pa Àkọ́dó ní 2003
àwọn aláwẹ̀ náà ni àní Muslims kódà ní mọ̀nàfíkì. So we are not taking law into our hands, but we are saying this for those who have pure mind and they are seekers of the truth, that let us call a spade a spade. So ẹ wo àwọn ọmọ ìyá wa bọ́n ṣe ń ṣèwọ́de peaceful protest tí ò kẹ́ni kọ̀ọ̀kan pé wọ́n lè ṣe wa mọ́lé a lè dákẹ́ ká máa wòran lẹ́kọ̀ọ́ alátàwà ń gbé ní wọ́n fẹ́ ṣẹ́yọ̀ kò sí ọjà kò sẹ́ni tí kódà ìjọba ló tún máa announce ní wọ́n á ṣe ẹnu ọwá tó bá ti káṣù àwọn oníkírun kankan bẹ̀ torí pé wọ́n máa ta agodo sí. We are sitting on the time bomb. We are sitting on the time bomb. For those who are in security of this state, of the nation, let us find lasting solution to this issue. Ẹ̀yin tẹ́ wà níjọba ẹ̀ ń wò wá o, ẹ̀yin òṣèlú ń wò o, ẹ̀yin mọ̀lẹ́bí wọ́n ń wò o. Kò sí Islam sọ pé lákùndínù kún wàlíyẹ̀dín kó ní kálukú ṣẹ̀sìn tiẹ̀. Ẹ̀yin nìkan náà nísẹ̀yìn, ẹ̀yin nìkan náà lọ́yọ̀ọ́, ẹ̀yin nìkan náà lábẹ́kúta, ẹ̀yin nìkan náà níbàdàn, ẹ̀yin nìkan náà lẹ́pẹ́, ẹ̀yin nìkan náà lẹ́kọ̀ọ́, ẹ̀yin nìkan náà lóògùn. Tá a bá tiẹ̀ gbà yí pé mọ̀nàfìkì wà nù wá, àwọn táwọn ṣe mọ̀nàfìkì ẹ fi wá lẹ̀ ẹ lè sí anybody mọ́lé. Nobody can impose curfew except the government. But the problem we have is that it seems that the government are colliding with them. Utaari nìyẹn. CP ó pe ọba sign undertaking ẹjọ́ one court ọba yìí sọ pé kò sẹ́ni tó lè pàṣẹ lé lórí ó lè tó máa ṣe mí níjọ́ Tuesday yìí. So we are calling on His Excellency Governor Dapo Abiodun and those who are concerned, they should mobilize all their security apparatus to Idiroko on Tuesday. And all the Ipokia local government. Yàtọ̀ sí àwọn tẹ́ sọ àwọn olótú máa ń ṣe irú nǹkan tí àwọn. Wọ́n pọ̀ dáadáa àgọ́ṣàṣà ń ṣe. Àgọ́ṣàṣà. Bẹ́ẹ̀ni ìbátẹ́fín ń ṣe. Ìhúnbọ ń ṣe. Ìláṣẹ. Ìfàyíntẹ̀dó. Gbogbo ọ̀tá orí ọ̀dà àpòkí aláwọ̀ gọ́ọ̀mẹ̀ntì wọn wà. Bóyá àpòkí ọ̀sán Nàìjíríà mọ̀. Èmi bí wọ́n mo béèrè pé bóyá Díroko yìí ò kú sínú Nàìjíríà mọ́. Bóyá tó pẹ́ ti bọ́ sí bọ́dà. Bóyá yẹn ni wọ́n ṣe ní gọ́ọ̀mẹ̀ntì ṣe wò pé bóyá àsí lára wọn. Àdẹ̀tí ṣe bàkásì tán sí Cameroon. Exactly. So we are not playing, we are not joking, we are serious and we are asking for our rights. So we are calling on His Excellency Governor Dapo Abiodun to look into this issue. If Governor is not watching this program, those of you who are very, very close to the government, let them know that something is happening and something is going to happen on Tuesday. And Commissioner of Police, Ogun State, Matama, we really appreciate your contribution. We want you to intensify effort that nothing comes on Tuesday on that at that place entirely, because this is our right and we must fight for it, and we are ready to ask for our right in a lawful manner. That's very conja. Àmọ́ wọn lè ṣe wa mọ́lé wọn lè ṣe wa mọ́lé. So tabari tí ipò kí a ṣe ìyára kò dùn àti tó bá tó kù náà wọn ní fún yín tẹ́ bá béèrè wọn ní fún yín tẹ́ bá béèrè. If you don't ask, they won't give you. They won't give you. But at the same time ẹ ká gbọ́dọ̀ sáwọn olórí wa lẹ́nu. Ẹ wo tí ìmáàmù sọ̀rọ̀ sí wọ́n ní Wakil Muslim Ogun State. Yorùbá land. Edo and Delta. Edo and Delta. Wọ́n wà ń bẹ̀. Àwọn náà lead àwọn imams. Láti Ìjẹ̀bú. Gbogbo imams Ogun State pátá ló wà. Mufti Ìjẹ̀bú wà ń bẹ̀. So kí ló tó kù. Bàbá wa Ìmámù Láàrọ̀ tó jẹ́ ìmámù gbogbo àwọn ilẹ̀ Yewa. Àwọn náà wà ń bẹ̀. So kí ni kí a ara wọn ti rú la Yewa wọ́n ti dá sí. Bàbá wa Olúgbénlé. Wọ́n ti bẹ́ẹ̀ náà. Wọ́n. So you can see that we have exhausted all the available avenue to make sure that we maintain peace. But only government can take control, and we don't want any trouble whatsoever in Nigeria and Lagos State in particular, and Ogun State in particular. So Governor Dapo Abiodun, please fight something. Oh, the name of our deputy governor, Alhaja Naimot something. Naimot. So, and those who are concerned with the security of the state, make sure that this traditionalist does not take control of the state. So, what have I sọ fún wa nìyẹn o. So ìmọ̀ràn látọ̀dọ̀ yín. Ìmọ̀ràn wa ni pé alákọ̀ọ́kọ́ abẹ ìjọba wa ní ìpínlẹ̀ Ògùn ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún kí wọ́n bá àti Alájà wa Nàímọ̀ kí wọ́n bá wa dìde sí ọ̀rọ̀ yìí kó má jà sí pé wọ́n á sọ pé àfẹ́jẹ́ ẹ̀sìn ní ìlú wa
kọ́ba àlekè ọlá kó bá wa ṣe dáadáa fún yín kó jẹ́ kí ìjọba náà ó tún yín lára a sì ń rọgbọ yín mùsùlùmí lápapọ̀ pé ẹjọ́ wa ní program wa ní on the 17 inshallah Tuesday. now Ustaz Abdul Lateef. ìmọ̀ràn tèmi ni pé gbogbo àwọn tí wọ́n ń ṣe òòṣà yìí kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́ kí wọ́n má rí ìjà òfin kí wọ́n má sì rí ìdá òfin látọ̀dọ̀ ìjọba kí wọ́n tètè lù ú lẹ̀ nísìn kó tó di pé apá àwọn òní kàm tíjọba máa ṣe fún wọn. then àwọn mùnáfìkí ẹ̀sìn àwọn mùnáfìkí ẹ̀sìn káwọn náà tètè padà nítorí pé àwọn tí wọn ló le jù nínú ọ̀rọ̀ yìí kí wọ́n tètè padà kán tètè sáwé agbéjẹ́ mọ́wọ́ kí wọ́n fọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé torí ìlú tá a wà ìlú tó lọ́ba tó níjòyè tó lófin ni. ìmọ̀ràn mi sí wọn ni pé kóníkálukú wọn tètè jáwọ́ nù tí wọ́n ń ṣe tí ò lérè nù. tó ìmọ̀ràn àwọn tí wọ́n láti ìlú ìdí ìrókò Ìpókíà local government ò nìyẹn àmọ́lẹ̀ kan sí gbogbo aláyé ká pàdé ń bẹ̀ ńjọ́ Tuesday wá sí náà pé wá sí àdẹ̀gbọ́dọ̀ lọ́gbọ́ àdẹ̀gbọ́dọ̀ kún àwọn ọmọ ìyá wa ní ọ̀wọ́ intansoro ńlá yansoro kan Elizabeth Akida mọ̀kúnlọ́wọ́ bá sọ ọlọ́mọdé bá ránṣẹ́ òun lọ́wọ́ náà wọ́n dẹ̀ tún fi ẹsẹ̀ yín rinlẹ̀ so ẹ lè pè wá lórí ètò yìí ẹ fún nọ́mbà ẹni tó bá fẹ́ béèrè nípa ọ̀rẹ́ ẹ fún nọ́mbà yín náà máa fún nọ́mbà Imam nọ́mbà yín. gbogbo ẹni tó bá fẹ́ pè mí sí orí nọ́mbà mi 070 42 63 40 73 lẹ́ẹ̀kan sí i. 070 42 63 40 73. ẹ̀yin kọ́ Ustaz Abdul Lateef. nọ́mbà tọ̀dọ̀ tèmi 080 22 13 89 82 080 22 13 8982. nọ́mbà àwọn àlejò wa méjèèjì ni nọ́mbà tèmi kò papọ̀ kò pamọ́ 080 233 64 653 080 233 64 653 ní nọ́mbà tèmi. a pé ẹ̀yin bàbá wa ní muswen ẹ̀yin bàbá wa ní Supreme Council of Islamic Affairs ẹ̀wọ̀n láti rabita gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa ẹ má fi ọ̀rọ̀ yìí sí abẹ́ àwọn sọ àdéká má jọmọ ìyá ẹ̀yin lẹ gbé ọ̀rọ̀ yìí rú ẹgbẹ́rú èmi tẹ́mi náà sọ̀rọ̀ yìí náà mo ní Christian family mo ní àwọn olóyè mo ní ẹlẹ́sìn ìbílẹ̀ lóka kú ṣe kíni à ń pàdé ní meeting adé ń sọ̀rọ̀ mọ̀lẹ́bí àmọ́débárí ọ̀rẹ́ ẹ̀sìn lákùndínù kún wàlẹ́ ẹ̀dẹ́ tí yàrá bá fẹ́ bímọ lóru ńkọ́ ẹ wò kò dùn yìí neco ni o jambu ni o wayeki ni o jíìsì tó tán bá fẹ́ ṣe gbogbo náà ṣe ẹ máa lọ ṣe ní àwọn ìgbèríko ni wọn ò ní gbà kẹ́ṣe ní inú agbègbè Kòròdú gangan fúnra rẹ̀ so torí ìdí eléyìí ẹni tí a máa dúró lórí ọ̀rọ̀ ìjẹni nípa nínú ẹ̀sìn lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn so kọ́ ló bá kí ó gbà fún wa. We have a brother who has a hip problem. I have already shown him this program once and the money that is required is not up to owó tó ń fẹ́ ò tí ì tó orúkọ bọ́dà náà ni Adékúnlé Sodiq báńkì ẹni GTB so account number ẹni 0430428879 ẹ bá ràn lọ́wọ́ lẹ́ẹ̀kan sí 0430428879 Adékúnlé Sodiq ní GTB ó fẹ́ ṣe operation hips ni so owó tó wá fẹ́ ò tí ì pé ẹ má jàmbá dúró tì bákan náà ni lórí ètò ìtọ́ra pé àánú náà ti ń gba ìrànlọ́wọ́ fún ẹni tí yóò bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ̀yin alálàájì látọ̀sẹ̀ tó ń bọ̀ gbogbo tá a gbé ṣe ní Saudi a máa fi hàn yín mi ní wá live àbẹ máa rí program lágbára Ọlọ́run mo ní lecture ní Ọ̀ṣápá London ní ẹ bá ti kọjá ajá kan ní first gate gbàrà Ọ̀ṣápá ló kàn àbẹ bá ń bọ̀ látàjà ẹ pa Ọ̀ṣápá London kan tó dé Jákàndé gate roundabout so àwọn Muslim community náà pè wá pé ká sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ àǹfààní ẹ̀ àti àìmáàní ìgbàgbọ́. So inshallah, we are going to start showing to you Echo of Hajj 2019 next Sunday. So may Allah be with every one of us. Those of us want to perform Umrah, want to teach cyber, what Umrah. I'm going to be middle of September, so October, washi. So I'm going to for Umrah. Hajj, na àti Umrah níṣẹ́ tí à ń gbé ṣe. Àmì ìdẹ̀ tí ń sọ, àti mo ti ní ẹ̀bí mẹ́wàá sí, láti sọ nínú owó Hajj wọn lẹ̀. So torí journey of 1,000 kilometres start with a step. So ẹni máa dán 100,000, 200,000, jọ́kànnà ló máa ṣe kíni ló máa pé àbí ọlọ́mọba ìta ṣe ìta tó máa ṣe náà kọ́nà kò ṣe ní ìrọ̀ fún wa. Ẹni bá lọ sí Hajj ẹ̀ wá sí sẹ́mínà ẹ wá gba
dvd ní ọ́fíìsì wa o ẹ bá ti rán yàn wá send ẹ̀ sí ẹ tẹ́ wà ní Port Harcourt ní tẹ́ wà ní Benin ní àtẹwà lágbára ní lọ́la lágbọ́ ọlọ́run send ẹ̀ through NIPOS kọ́lọ́mà kí ó wà pẹ̀lú wa àádẹ́ tún máa gbé ẹ̀ wò ṣíà ṣé mùsùlùmí ni wọ́n ṣíà tó fi ń jókòó kọ́ o àwọn tẹ́ ń gbọ́ yẹn IML tí wọ́n ti proscribe àwọn sékìsékì so àmọ́ kí n tó lọ kẹ́kọ̀ọ́ mú dání kó lè bàa jẹ́ ohun tí a máa fi gbọ́ ọ̀rọ̀ yìí nígbà àwọn ìmáàmù wa ìmáàmù àgbà àwọn kan pe ìmáàmù àbẹ́ àmọ́ àmbà ìmọ̀ rántí kan ìmáàmù àgbà dáadáa báyìí pé àwọn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ṣíà ẹfẹ́ rákà ìgbọ́rọ̀ yìí o so ìmáàmù wa lọ sí mítìn yẹn wọ́n fẹ́ lọ sọ̀rọ̀ so ìmáàmù wa débẹ̀ ìmáàmù kó bàtà sí ọwọ́ ìmáàmù kó bàtà lẹ̀ so àwọn ṣíà wa ní ìmáàmù kí ló dé tẹ̀ kó bàtà yín lẹ̀ wọ́n ní mo gbọ́ pé ní àwọn ṣíà máa ń jí bàtà kó ń gbà yé ànábì ni ìgbésẹ̀ sọ ẹ̀kẹ́ wọ́n wá ní ìmáàmù ṣé ṣíà wà ń gbà yé ànábì ni ṣé kò sí ṣíà gbà yé ànábì àbá ká máa lọ nígbà yẹn kí wọ́n fẹ́ sọ gbà yẹn wọ́n tó bá ti ń gbà yé ànábì kò lè jẹ́sìn ní ànábì nìyẹn wọ́n tó bá ti mú ṣíà wà nígbà táwọn bí wà láyé kò sí ṣíà so wẹ́ẹ̀bà tó bá ń ṣe ṣíà ńlẹ̀ Yorùbá nílẹ̀ ọ̀sán you are just wasting your time there is not like Shiism no sect in Islam we have only one religion Shia or Shiism religion is not part of Islam. The reason is that they are not existing when the Prophet was alive. They are not existing when the right guarded Caliph was alive. Sábẹ́ mẹ́rin la ní tànà Amẹ́ríkà tẹ̀lé. Ó ní mọ̀ yẹn iṣu mi kú ẹni bá kọ́ láyé kí ló ní ó náà rí. Fọ́tàrí ti láfa kẹsíra. Fàlẹ́kùn bí súnmọ́ àti ọjọ́ tó láfa ọ̀rọ̀jà lè máa díye. Ó ní kẹ́tẹ̀lé àwọn sábẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. Ṣíà ò sí ń gbà ayé Abubakar. Wọ́n sì ń gbà ayé Umar. Wọ́n sì ń gbà ayé Ali. Kódà wọ́n sì ń gbà ayé Sayyidina Usman. Ali náà àwọn tẹ̀lé Ali náà lè kí ni kó bá wọn jà. So má ṣe Ṣíà o. Má ṣe Ṣíà o. Má ṣe Ṣíà tó bá lọ ṣe Ṣíà o lẹ́sìn o. And if you want to call me and to inquire more about Shia, my number is 080-233-64653. Má tẹ̀lé media, àwọn Shia Muslim, àwọn Sunni Muslim. No. We have only one Islam and we have only one Muslim. Shiism is not part of Islam because they were not existing when Prophet was alive. Àdìjú bẹ́ẹ̀ lọ lọ́jọ́ tèmi. Bájúmọ́ dúpẹ́ pé Dr. Murtala Gbadé Kápúsà ni bàbá mo dúpẹ́ fún yín o. Ẹ mú mi kó nísàlẹ̀ Èkó. Nísàlẹ̀ Èkó nínú túbú. Ẹ wá níbi tí èmi náà sọ gbà báyìí ní gbogbo àyè. Tẹ́tà kọ́ lẹ́tà sẹ́ńtà gbé sórí Facebook. Ẹni ètò yìí lọ́wọ́ o. Alájà Rukata gbé Kasali màmá mọ́mọ́ wa dúpẹ́. Ẹni kan lóbìnrin tó dúró tì wá. Àwọn kan ti sẹ́ndì ìwọ̀n tó kì wọ́n àtàtà lámọ́ ti rí bíi 60,000. Ààrẹ náà ni ó ń lọ síwájú díẹ̀díẹ̀ náà nìyẹn. So Ọlọ́run bá tó lọ tó lọ àrùn ní kakọ́ lọ́wọ́. Lágbà Ọlọ́run níjọ́ mẹ́jọ àátún pàdé. Ẹ má gbàgbé kò sí Sunnah kò sí Islam. Sunnah àti Islam synonymous kò sí wà separatable. Imam Abdulwahab Ustaz Abdulateef àgbà Ọlọ́run agbẹ̀tẹ̀ wò wá ẹ̀ka pàdé ní ìdí òrókò níjọ́ Tuesday aago 9 gẹ́gẹ́ kàtìlẹ́ bẹ́ẹ̀ wọ́n ti káṣí bá tán ká máa bọ̀ ọba tó ní ọ̀nà á pa ọ̀nà mọ́ fún wa nígbà bá bọ̀ ìjọ Sunday tó bọ̀ àṣekínni àwọn jẹ́kẹ́ gbọ́ subhanakallahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilayk. Wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la. Ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television Wọlé Ọlá 10 to 10:30 a.m. every Sunday Wọlé Ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà.